Le grand frère, please, please, Ibagani Adam, please, I'm begging you from this side, please, I'm really, really begging you, Ebelambe Ibagani Adams. Mo fe ke remember, because we disagree to agree, no. We disagree to agree, no. Nobody have it all. Ibagani Adams, le grand frère. Mo fe ke fi ede nu mo ko ke fi edo kan logun ofe o ibi kan na ni gbogbo wa nlo ibi ta nya si lo poju. We are fighting this for the same cause, we are fighting the same fight. Ibagani Adam logun ofe o tomode ba nse bi omode agbalagba ma se bi agbalagba logun ofe o mo fe ke farabalẹ mo fe ke ni suru. Ibagani Adam, logun ofe o, we are fighting for the same cause. Omo iya kan na ni gbogbo wa, omo iya kan na ni gbogbo wa. Nkan ti mo ri ninu oro yin ni pe eyin ati oloye Sunday Igbowo owo baba dami eni ta nle leyin to nlara waju. Iba ni mo se Igbowo Osa, mo ki e lati bi titi de Igbowo. Mo ki e, mo fi gbogbo ara ki e, mo ki e niwaju, mo ki e leyin, mo ki e logun Igbowo Osa. Eni ta nle leyin to nlara waju, owo baba dami, iku baba iruku, iku baba iruku. Iwo na farabalẹ, iwo na farabalẹ. We disagree to agree ni. Ti omo iya meji to ba wonu yara toju won ba le kokokoko jade won bara won so toro ni. Ibi ta nlo ni keje ka face awon ta nbaja ni keje ka face eje ka face awon enemy wa. We have the same enemy logun ofe o eyin omo OPC, eyin omo OPC a nbe yin ni ejo a fe two fashion a fe ke daja sile a fe ja. Ibagani Adams a nbe yin ni gbogbo bi kibi te ba wa te ba ti ngbo wa a fe ja. A fe ke daja sile laarin yin omo iya meji ni gbogbo wa gbogbo nkan to ba sele laarin yin egbe segbe eje ka lo sibi ta nlo na eje ka face awon ta nba ja e ma daja si meji o e ma dogun si meji e ma da awon eyan wa si meji eyin mejeji mo be yin mo ro yin ni Igbowo Osa brother temi nikan mo ki e sile mo ki e lati bi de gbowo. Mo fi gbogbo ara ki e, mo n ki e ni tologun tologun. Wash yourself before you enter, Igbowo is around. Wash yourself before you enter, Igbowo is around. Okay, lori oro awon mejeji yen, mo ma fi ti sibe, ebe ni mo ba awon mejeji, ejo, e ma je ki ja waye laarin yin, e ma je ko tan wa lo sibi ija. E je ka parapo ka fi mo sokan ka fesi awon ta nbaja awon ta nbaja mo won e ma je ka bara wa ja e je ka fesi bi ta nlo awon to lagbara je yin mejeji lo wa o won gba fun yin ni nitori pe eyin lo Olorun yan awon to lagbara je yin mejeji lo wa won gba fun yin ni nitori pe eyin ni Olorun yan eyin na eyin mejeji e gba fura yin e gba fura yin. Téyàn kan ba jéwúrẹ́ kéyàn kan jágùtàn ẹ gbà fúnra yín kẹjẹ ká rọ́nà lọ. So àwọn tó lágbára jù yín lọ wà wọ́n gbà fún yín wọ́n tò sẹ́yìn yín ni Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ gbogbo bó bá ṣe máa rí Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ gbogbo ibi ta délé ni ohun Ọlọ́run ló pé wá débẹ̀. So ẹ má get carried away ẹ má lọ fi pé bóyá ẹ ti lágbára tó jù tá ríru ẹ rí ẹ ṣe jẹ́jẹ́ ẹ má bara yín jà ẹ jọ ẹbẹ̀ là ń bẹ̀. Ebe la nbe ejo Ibagani Adam logun ofe o eyan mo ofisi logun ofe o mo kiyin tologun tologun mo kiyin talagbara talagbara ejo gbogbo agbara te ba ni e lo sona to to e lo sona to to atona to ye e ma lo agbara yin sona odi ma fi akoko yi ki gbogbo awon ba wa lade gbogbo oba gbogbo balẹ gbogbo ijoye gbogbo awon eniyan lala ati awon eniyan kekeke na gbogbo yin la fi ki akiyin sile akiyin sile oro to wa nle yi ewure lolohun osomo yagutan agutan oniyawon obi dudu
Sunday gbowo sha a fi gbogbo bi jare jare owo baba dami. Please, both of you should have agreement with each other. Stop grumbling, stop grumbling, stop saying and saying and not all these things, please. E je ka se writing, e je ka se normal. E ma je ka ma soro eyin, e ma je ka ma bara wa ja. Nkan ta won fe niyan awa gbodo fun won laye. Awon to lagbara ju yin lowo abi mo se so won gba fun yin ni. Won gba fo Olorun. Nitori pe eyin lo Olorun yan. So o wa ku si yin lowo te ba se fe sira yin. To ba je pe eyin na e fe di e fe jara kule ni nibi te ko ade yi. Oku yin o ko Olorun. So oro awon baba dami niyan ati logun ofe Gani Adams oro ti won niyan e mo pe dewure ba je lo apada wa sile ni oro musi o je mi logun pupo oro Lagos State o je wa logun nitori pe a ni bomiran Lagos State lo bi wa si inu musi na fori wa sole si kabiyesi o ibaba mi fatai aileru oba nla iba ni mo se mo gbe ba fori ade kabiyesi o oba ti mo gbojumo laye mi niyan ori 40 years leti wa lori ase kabiyesi o e ko wa jepe aja pe lori bata pe lese mo sumo ba niwon igbeje mo jina so ba niwon igbefa aro ba fi lo ba npa oba ma pa mi mo se baba ejo kabiyesi o baba wa baba ileru oro mi dori oro musi kabiyesi o mo se ba nitori pe ewure ti ojuba o deran amuso aguto ti ojuba o deran amuso mo se ba leni iba ba mi iba kabiyesi fataya ileru mo se ba iba ni mo se mi o rowo eni di bosiri mi o rowo eni di baje mo wa fori ade beyin asiko ti to bayi asiko ti to ye pe gbogbo oba kakiri kakiri lo nfe ma ba musin gbogbo awon stakeholder to ba wa musin gbogbo awon alagbara musin baba lado iba eni mo se egun buruku abita poli leyin keke ti ke eni ton ti siwa ti doro mo nilu o ti doro ayalu gbe o ti doro eni to ntoro gbe o ti doro eni to yale gbe bakan na ni gbogbo wa se ri aparo kan o gaju kan lo laye afeyi to ba gori ebe oro nbo ija nbo gbogbo nkan nbo egun buruku abita poli leyin adokiki gbogbo ara fiki ado iba eni mo se o a nwi be ka ku be gbogbo alagbara aye e sora se oro yi koyin kekekeke oro yi koyin gbogbo awon chairman te nfun wa oro yi koyin eyin le nfun wa ni won ati chairman o ati vice chairman eyin le mu won jade ateni to wa lori ta meta wa eyin le mu won jade Akim no case mo n kesi e mo n fi gbogbo ara kesi e mo n kesi e gbogbo wa bakan na lajo wa ajo na adugbo ni subulade oni je ke kokko subudanu nu wa subulade oni je ka ri ja isu gbogbo eni to ba ni ki mu si ma da subulade la ma be ti a ma be subulade lewon ti yin a ma gbogun la kaye lowo ti yin a ma be gbogbo origun merin mu si lowo ti yin ejo a n be yin ni asiko ti to ikokan na ni gbogbo wa eyin na le le awa na sibi ta de yi a de ni sa fun yin ku a ni sa fun yin ku ajo ma gbe le aye yi ni bi na ba n jo bojo nro ajo ma gbe be ni ko ni baje feyan kokan ninu wa o egun buriku abita poli leyin keke nike alado iba
mo lo n gbo pe won se election lola fushiaman won na won ko tu sin so pe baba so pe won na won ko si ki fi orisirise eyan sile awon kan tu sin ale mo wa nibi ta dade yi omo adugbo wa ko le je chairman loju ti wa eni ti gbogbo aralu fe eni ta eni ti won vote fun won je ko se chairman nitori pe won fi yan le ni to ba fe je councilor won lo veto power ni gbogbo yin la mo eguburuku abita poli leyin gbogbo awon to se lu musin la mo amoruko yin le yo kokan brother mi goes ganiu solomon brother mi goes ganiu solomon e tin ko wa je bo ti pe e tin se yoyoro iselu yi ti pe e ti pe lenu e ibi te ko wa de la wa yi o ibi te ko wa de la wa yi e de mo pe bakan na ni gbogbo wa sori ko si bi na ki se sori to bo o se ya nje se lo mo jo ya jo mo mo reyan ibi n po mo mo reyan kan e ma gbagbe bi te tin bo e ma gbagbe bi ta nlo ibi kan na ni gbogbo wa nlo oju lo nko mo le to ndajo gbogbo wo bank ohun lo ni toju ba ti wa ni mu se oju titi yin te ba tun mu sise ju bayi lo oju titi yin ba won ba wa se file ko lo se wa yi ba won baba ti n se file ko lo se wa yi ba won baba ti wa se file ko lo se wa yi bi mu si lo be mi si baba temi je chairman ri ni 1982 egbon mama temi under mu si local government under mpn e ma so wa di mugun ajijo wa ni ko se to je spirit ninu gbogbo yin ko se to jabo latorun e mo dupe ma payan lo e mo dupe ka ma bo Nigeria lo ta ba to a de ma so fun yin pe a to be a ju be lo a ma so fun yin pe a to be a ju be lo oro to wa nile yi oro to wa nle yi o ti dibo lo yago o ti dibo lo mo kaluku wa ma rele ariya ma pinni ani ma wo yin ke ma shi ti wa lo bayi iya ta won baba ti wa je ani wo yin ke set e fa wa awa ti gba awa wa ninu ya e bayi a de wa lori struggle yen pelu yin e le set e fa won mo wa te ba wa do wo mo je ri awon mo to nbo nisin won ni gba fun yin awon mo sana wole won ni gba fun yin oju ma ti yin gbeyin ni nitori pe yin na olowo kan laarin oloshi ni gbogbo yin olowo kan laarin oloshi lawon bi wa pe oloro kan laarin egberun talika oloshi ni won gbogbo owo tene ni oloshi ni yin iya n je yin iya n ja omo yin kakiri iya n ja won ran yin awon ran yin ori bigba awon ran yin ori ba ti se awon ran yin jiya kakiri agbaye olowo yin o de le dolohun adura yin lo gba olohun lo gbe yin sipo te wa yen eni ti o ba duo dadanu yin a ma jabo ko si nkan te le se a ma jabo afeyi to ba sotito afeyi to ba duo ti wa tinutinu ti o fe ki ya je gbogbo wa ku eni keni ninu yin la so e lagbara ko se to lagbara ko si spirit ninu yin opo eyan lo jejo mo eyan ko n ja wa de iro le n pa fun wa oju ma ti gbogbo eyan lagbara mu si gbogbo eyin o tama gbogbo yin ton le kakiri to je ke sa lo si yana paja ke sa lo sosoji ke sa lo sagege ke sa lo si dimu gbogbo eyin o tama gbogbo yin egbaraji gbogbo yin ma ready nitori pe ko n je ti baba tomo ko ma nala iro lo n pa to ba payan won le ji eni to ba payan o le ji iro lo n pa gbogbo wa de ti wa mo nsin pe ku lo su oju nkan te ma fi deru ba wa tele niyan o ti wa ye wa pe ba ti e jagun a ma ku o better ka jaku o better ki gbogbo wa dota ka jaku ki ku pa anybody ko ju everybody mo eyin ala eyin agbaya eyin ala ilojuti eyin afokun fomu
Anyway, ko si bi se ma soro mi ju bayi lo nitori pe bi se ma soro to ba ka mi lara niyan oro yi n du mi yon ka mi lara e o 30 something years ni mo fi n ka kiri gbogbo agbaye bi 35 years ni mo ti wa lori journey mo n beyin ni ko jumo mi nu rara situation ti a n ba lo yi nitori pe by this time of my day mo fi pe o ye ki n ti lo relax o ye kin ti wa nibi to ye pe lajugbo mi tinu mi ma ma dun sugbon gbogbo be se nse yi oju nti mi erun ba mi aya mi ja eni to ba lori pipe o ye ko ro le meji se ma fi bi ti mole wa mo ma ma wo ni okukun lo ni eyan alai loju ti e ba gbogbo mu si je fu wa e ri nkokọ se sajugbo wa atele yin for 22 years eneyin APC eneyin APC atele yin for 22 years or more. There's nothing to show for it, and you still want us to continue following you? You still want us to continue staying there? No man, we got to put it straight to your face, you guys, one by one. Gbogbo eyin ten so se lu musin, gbogbo eyin ten fi aje wa, gbogbo eyin ten da lu musin ru. Mo tun lo n gbo pe awon ko lo n te t-shirt o fe disturb awon to fe se ojua nation. Eyin omo musi e ma je ko ma lo yin fun kan ti o da, e ma je ko ma lo yin fun rubbish. Gbogbo eyan boss lori street, mo mo pe gbogbo awon lagbara wa o ti je dodo, won le so dodo tori e ni gba answers. Mo ri bo se payan bi mesan si musi, won ni kan ko gba ko je o n payan lo bi en po n peran. Gbogbo awon lagbara wa to ye ko jade ti won, won ti je dodo, won le so dodo. Inu e lo tin je, inu e lo tin mu, inu e lo tin sun, inu e lo tin ji. Gbogbo awon to ye ko ko boys jade, ko keruku jade, gbogbo won ti je dodo, won le so dodo. Eni ba dale ma bale lo, odale bale ku, odale bale ku. Eni ba dale ma bale lo, eni to ba ni pe ki Yoruba nation ma happen, o ma ba lo. Gbogbo yin ma ba lo one by one, e lo sagbeje mowo. A le duro de ti yin mo, ati duro ti yin for so long. Gbogbo nkan te se la n gba mora, gbogbo nkan te n se fun wa la n farada. Kilode sa awajo mugun loju eyin ni, abe yin gogan lori yin o pe eyin lo je odale. Gbogbo eyin se ti wa te wa lati bi 40 something to 50 something going to 60, te wa ninu government ijoba to wa lowo lowo ilatori egbon wa abi brother wa whatever ta ma pe Fashola. Odale ni gbogbo yin gbaja bi amila, odale ni yin nitori pe generation ti wa leyin je eyin lo je ke je bridge laarin awa atawon baba yi. Eyin lo je ke so to oro fun won, eyin lo je ke se oto. Odale ni gbogbo yin, edale ni gbogbo yin, oju de ma ti yin. E sa ti debi te fe de, e ti kowo oluje, e ti di big man. Sawa o mo yin 30 years ago ni, aba mo yin 25 years ago, aba mo yin 20 years ago, e ti kowo oluje. Odale ni yin o, sugbon aye si wa fun yin lati tomo lu abi yin se. Fẹbi ẹmọra, fa gbogbo ara adugbo ẹmọra, fa awọn eyan ẹmọra, fa awọn generation ẹmọra. Aye si wa lati tọmọlu abi ẹ se. Fa awọn iran ẹmọra, ma jẹ ki ya jẹ awọn ọran ẹgbẹ. Gbogbo alagbara to ba fẹ fi ya jẹ awa ọmọ Yoruba, Ọlọrun ma fi ya jẹ awọn ọran ẹ. Gbogbo ẹbi Ọlọrun ma fi ya jẹ, fa awọn ẹbi ẹmọra.